ọmọ Yorùbá tẹ́ni ọmọ ológo tún ti dé o. Ẹ dákun ẹ rí pé àwọn eléyìí ti bẹ̀rẹ̀ ogun báyìí ọmọ Yorùbá ṣe rí báyìí pé wọ́n ti bẹ̀rẹ̀ a tún ti gbọ́ pé wọ́n náà ju bọ́ǹbù sí iléèwé kan ní Sokoto again lẹ́ni àwọn ọlọ́pàá ń purọ́ wípé gáàsì ni ṣé ẹ ti rí pọ́n ti bẹ̀rẹ̀ ẹ bá rí gbogbo irinṣẹ́ yìí ẹ wo irinṣẹ́ rẹ báyìí wọ́n ti kó tìmọ̀ ara wọn jọ wọ́n ti bẹ̀rẹ̀ ìjọ wo la fẹ́ bọ́ nínú ogun kí ló dé tó yẹ pé a fẹ́ máa gbèjà Ọlọ́run tó jẹ́ pé ntí Ọlọ́run ò sọ à ń sọ pé Ọlọ́run sọ nítorí wípé àwọn ènìyàn yìí fẹ́ gbalẹ̀ eléyìí ò kì í sí ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ o. Báwo la ṣe máa kó sí abẹ́ ẹ̀sìn àwọn tó ní ẹ̀sìn gangan ò lo gbogbo ibi tó lágbára pànìyàn àwọn ò lo báwo la ṣe máa lo politics tó wà nílùú àràbù tẹ́yìn máa sọ pé ẹ fẹ́ gbé wọ̀lú yín kí ló dé tó ṣe pé ẹni tó ẹ máa lẹ́ni tó bá ti jọ́ta ànábì sànábì ìjọ ọmọ Nàìjíríà ni ṣe bẹ́yìn náà ní ọmọ àràbù ní ànábì gbogbo àwọn tó jọ́ta rẹ̀ náà kì í sí ọmọ ilẹ̀ tiwa ṣé bọ́ọ̀mọ àwọn àràbù náà lọ́ta ànábì kí ló dé tó yẹ pé èèyàn máa wá sọ pé nìkan ẹ̀yin ò bá èèyàn kan sọ̀tá èèyàn náà ò bá yín sọ̀tá kúrò tẹ̀ ń gbógun dìde ṣé ẹ̀yin náà ti rí pé wọ́n ti lóòdù ara wọn dé báyìí nísìn nígbà tí wọ́n ju bọ́ǹbù sí skul tí ọlọ́pàá ní gáàsì ni táwọn láwọn nǹkan fáwọn mọ̀ pé gáàsì ló explode ẹ dákun bó ni gáàsì fẹ́ gbà wọnú iléèwé ṣé wọ́n ń dáná iléèwé ni tí gáàsì tún fi di pé ó ní ìsìn ẹ̀wọ̀n tán kó wọlé ọmọ Yorùbá ẹ̀ wò ó wọ́ọ̀ eléyìí lágbára o ọmọ Yorùbá ẹ ronú yín o eléyìí tó wà lẹ́yìn lágbára o ẹwà dúdú nǹkan kó wọn ti prepare báyìí adẹ̀ ń pariwo lójoojúmọ́ pé gbogbo nǹkan kó wọlé sí tán bá bẹ̀rẹ̀ ṣé agbára rẹ̀ ká òun náà ti ń bọ̀ yìí o ìjọba ò ní dá wọn dúró pé torí wọn ti sọ pé Kùránì gan fààyè gbẹ́ mo kú orí mi o ẹ dákun sí ilé ibo lélẹ̀ máa bá dúró nílẹ̀ Yorùbá láàmọ́ láyé tá àmọ́ ní nǹkan kan ṣé lè yóò pọ̀ jù báyìí o ẹ dákun ọmọ Yorùbá bẹ́ẹ̀ mọ̀ dìde ẹ̀yin ìran mi ẹ mọ̀ jí lójú oorun tán mọ̀ kó wọlé mọ̀ ti lágbára àwọn eléyìí mọ̀ ti lọ prepare ẹ dákun báwo náà ṣe rélé kó wọlé nígbà tá a níjọba gbogbo eléyìí fi wọlé sí ẹ ti rí báyìí wọ́n ti sọ̀rọ̀ àǹdí yín ẹ̀yin ọba náà fìyàn joyè à ń sọ fún yín páwọn eléyìí ti